Samueli Keji orí kẹrin láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kejìlá. Nígbà tí ọmọ Saulu sì gbọ́ pé Abneri kú ní Hebroni, ọwọ́ rẹ̀ sì rọ, gbogbo Israẹli sì rẹ̀wẹ̀sì. Ọmọ Saulu sì ní ọkùnrin méjì tí í ṣe olórí ẹgbẹ́ ogun. À ń pe orúkọ ọ̀kan ní Bana àti orúkọ kejì ní Rekabu. Àwọn ọmọ Rimnoni ará Beroti ti àwọn ọmọ Benjamini, nítorí pé a sì ka Beroti pẹ̀lú Benjamini. Àwọn ará Beroti sì ti sá lọ sí Gitaimu, wọ́n sì ṣe àtìpó níbẹ̀ títí ó fi di ọjọ́ òní yìí. Jonatani ọmọ Saulu sì ti bí ọmọkùnrin kan tí ẹsẹ̀ rẹ̀ rọ, òun sì jẹ́ ọdún 5. Nígbà tí ìyìn dé ní ti Saulu àti Jonatani láti Jesreeli wá, olùtọ̀ rẹ̀ sì gbé e, ó sì sá lọ. Ó sì ṣe bí ó sì ti ń yára láti sá lọ, òun sì ṣubú, ó sì ya arọ. Orúkọ rẹ̀ á máa jẹ́ Mefiboṣeti. Àwọn ọmọ Rimoni ará Beroti, Rekabu àti Bana sì lọ, wọ́n sì wá sí ilé Iṣboṣeti ní ọ̀sán gangan. Òun sì dùbúlẹ̀ lórí ibùsùn kan ní ọjọ́ kan rí, sì wò ó. Wọ́n sì wá sí àárín ilé náà, wọ́n sì ṣe bí ẹni pé wọ́n fẹ́ mú àlìkámà, wọ́n sì gún un lábẹ́ inú. Rekabu àti Bana arákùnrin rẹ̀ sì sá lọ. Nígbà tí wọ́n wọ ilé náà lọ, òun sì dùbúlẹ̀ lórí ibùsùn rẹ̀ nínú ìyẹ̀wù rẹ̀. Wọ́n sì lù ú pa, wọ́n sì bẹ́ ẹ lé orí, wọ́n gbé orí rẹ̀, wọ́n sì fi gbogbo òru rìn ní pẹ̀tẹ́lẹ̀ náà. Wọ́n sì gbé orí Iṣboṣeti tọ̀ Dáfídì wá ní Hebroni. Wọ́n sì wí fún ọba pé, wò ó, orí Iṣboṣeti ọmọ Saulu ọ̀tá rẹ tí ó ti ń wá ẹ̀mí rẹ̀ kiri. Olúwa ti gbẹ̀san fún ọba olúwa mi lónìí lára Saulu àti lára irú ọmọ rẹ̀. Dáfídì sì dá Rekabu àti Bana arákùnrin rẹ̀, àwọn ọmọ Rimoni ará Beroti lóhùn. Ó sì wí fún wọn pé, bí Olúwa ti ń bẹ, ẹni tí ó gba ẹ̀mí mi lọ́wọ́ gbogbo ìpọ́njú, nígbà tí ẹnìkan rò fún mi pé, wò ó, Saulu ti kú ní ojú ara rẹ̀, òun sì já sí ẹni tí ó mú ìyìn rere wá, èmi sì mú un, mo sì pa á ní Síklagi, ẹni tí ó ṣe bí òun ó rí nǹkan gbà nítorí ìyìn rere rẹ̀. Mélòó mélòó ni nígbà tí àwọn ìkà ènìyàn pa olódodo ènìyàn kan ní ilé rẹ̀ lórí ibùsùn rẹ̀. Ǹjẹ́ èmi hà sì lè ṣe aláìbéèrè ẹ̀jẹ̀ rẹ̀ lọ́wọ́ yín bí, kí èmi sì mú yín kúrò láàyè? Dáfídì sì fi àṣẹ fún àwọn ọ̀dọ́mọkùnrin rẹ̀, wọ́n sì pa wọ́n, wọ́n sì ké ọwọ́ àti ẹsẹ̀ wọn, a sì fi wọ́n há lórí igi ní Hebroni. Ṣùgbọ́n wọ́n mú orí Iṣboṣeti, wọ́n sì sìn ín ní ibojì Abneri ní Hebroni.